àṣírí mi-ín tún tú o lórí ọ̀rọ̀ gbajúgbajà ọ̀dọ́mọkùnrin òǹkọrin ni tí orúkọ rẹ̀ ń jẹ́ Destiny Boy ìyẹn tó dolóògbé lọ́jọ́ ìsinmi ìyẹn lánàá òde yìí. ẹ̀yin òbí ẹ mọ̀ ní ṣiṣẹ́ àṣedànù lórí ọmọ iná ọmọ kéré ó tóbi kò mọ̀ ní jó gbogbo wa. ẹ̀yin èèyàn nǹkan ń bẹ lábẹ́ ọ̀run o ẹ fi fọ́nrán yìí ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ yín pátá kí ọ̀rọ̀ yìí lè bá a dàbí àgbà tó jìn sí kòtò tó kára yòókù lọ́gbọ́n. ọlọ́run ò ní jẹ́ káráyé tara wa kọ́gbọ́n o. ẹ̀yin èèyàn ọ̀rọ̀ kúnnú fọ́nrán yìí lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà níbi tá a ti máa ń ṣe àgbéyẹ̀wò gbogbo ohun tó ń lọ lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló wà nínú fọ́nrán yìí ẹ wá nǹkan fìdílé ẹ fìdílé nǹkan tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà pàdé ẹ tẹ subscribe button yín kẹ́yìn náà kẹ́ lè mọ jàǹfààní bàbá tó ṣe é mú fọ́nrán wá sórí ètò Kúnlé Ìjẹ̀ṣà lóòrèkóòrè ẹ máa pín fọ́nrán yìí ẹ máa pín lógúnlógún ẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹ má gbàgbé àdéhùn wa là ń múṣẹ o pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé là á mọ̀ mú wá sí etí ìgbọ̀yín tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí tẹ́sì mọ̀ fi etí ara yín gbọ́. ẹ̀yin òbí ẹ mọ̀ sa ipá yín o láti mọ̀ báwọn ọmọ yín sọ̀rọ̀ nítorí pé ilé ayé yìí ó lágbára ju bá a ṣe rò ó lọ o. ẹ̀yin èèyàn oríṣiríṣi àṣírí là ń gbọ́ o kódà bẹ́ẹ̀ dẹ̀ là ń fojú ara wa rí. ẹ̀yin èèyàn wa lẹ́yìn ikú olóògbé Destiny Boy ọ̀dọ́mọkùnrin tẹ̀ ń wò lójú awòmáwòrán yìí wọ́n ní ibi tó sáré dé ibẹ̀ náà lójú ẹ̀ rí dé o. ẹ̀yin èèyàn ẹ̀ rí pé nǹkan ń bẹ nínú ayé ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ lèèyàn ń wò tó lówó láyé òde òní tó jẹ́ pé ibi tí àwọn ọ̀dọ́ yìí tẹsẹ̀ bọ̀ kódà ìyá tó bí ẹlòmíì bàbá tó bí ẹlòmíì nínú àwọn ọ̀dọ́ yìí kò tẹsẹ̀ bọ̀ bẹ̀ rí látàrí pé mo fẹ́ dogún mo fẹ́ dọ́gbọ̀n nílé ayé ilé ayé tá a bù kọ́wọ́ tí ò kọ́wọ́ ilé ayé tá a lélẹ́lẹ́ tá a lè bá. mo fẹ́ lówó mo fẹ́ lọ́lá mo fẹ́ débi táwọn ẹgbẹ́ mi ń dé ẹni tó bá sáré tí ò mọbi tẹ́gbẹ́ ẹ̀ ti ń là èrè àsákú ni ó sá o. ẹ̀yin èèyàn ọ̀dọ́mọkùnrin tẹ̀ ń wò lójú awòmáwòrán yìí wọ́n ní kódà wọ́n ní owó gbóná lọ́dọ́mọkùnrin wà tó fi di pé ó kọ́ lọ́jọ́ lọ́nà. ẹ̀yin èèyàn wa ẹ wá rí i pé eléyìí tún lágbára ọmọ 22 years. nítòótọ́ gbogbo wa la dágbádá kú o kò dẹ̀ sẹ́ni tí kò lè pa kò sẹ́ni tó dàgbà lójú ikú bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó kéré ní ojú ikú ṣùgbọ́n ẹ jẹ́ ká rọra máa fẹ̀lẹ̀ lé ilé ayé ilé asán mo fẹ́ lówó gbígbóná mo fẹ́ lówó kíákíá ó lágbára o. ẹ jẹ́ ká gbọ́n tí ọmọkùnrin Destiny Boy tó sọ nínú fọ́nrán yìí. bí o sówó fààyè ò sí o ẹ̀yin sọmọ rí o owó aṣọ gbé bí o sówó fààyè ò sí o ẹ̀yin sọmọ rí o. ẹ̀yin náà wò ẹ wo ohun tó ń dá lára oríṣiríṣiríṣi àṣejẹ gbogbo ẹ̀ ló ń dà sẹ́nu. kò sí ní téèyàn ṣe láyé yìí tí ò ní gbẹ̀yìn àwọn bàbá wa ní ìgbẹ̀yìn ní dolóòkú àdá bá a wí fọ́mọ ẹni a gbọ́ bá a sọ̀rọ̀ fọ́mọ ẹni a gbà wọ́n ní tágbà fi ń jẹ̀kọ àbẹ́ ìwé ló wà o. ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ń tú jáde táwọn èèyàn ń sọ tẹ́ndẹ̀ ń fi ẹ̀rí ẹ̀ múlẹ̀ látàrí ìgbésẹ̀ tí ọ̀dọ́mọkùnrin Destiny Boy tó gbé nígbà tó wà láyé látàrí pé mo sáà fẹ́ dogún mo fẹ́ dọ́gbọ̀n mo fẹ́ wà pẹ̀lú àwọn big boy mo fẹ́ kí gbogbo àgbáyé mọ̀ mí owó yìí àjọ ní ni mọ́tò yìí àjọ rà ni tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí ọ̀nà ìtọ́ sì ni wọ́n fi ń wá owó yìí. bẹ́ẹ̀ dẹ̀ ni o ti Destiny Boy nìkan la sì rí àìmọye àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ tó jẹ́ pé à ń wò lórí ẹ̀rọ ayélujára tá a rò pé owó orí ẹ̀rọ ayélujára ni wọ́n ná tó jẹ́ pé ó níbi táwọn ọmọ yìí ti tẹsẹ̀ bọ tó jẹ́ pé eré wọn ò dogún wọn ò dọ́gbọ̀n sì ni wọ́n ń sá. tọ́ ẹ̀yin èèyàn níta tún ní ká mú wá sí etí ìgbọ́yín rè o sẹ́yìn náà ń rí gbogbo wọn fọ́nrán gbogbo bó ṣe ń da àwọn àṣejẹ gbogbo ẹ̀ jẹ gbogbo ibi tó ń tẹsẹ̀ bọ̀. ẹ wo bó bá tó ṣe ń lọ àmọ́ mú wá sí etí ìgbọ́yín. ẹ̀yin òbí ẹ pín fọ́nrán yìí ẹ pín lógúnlógún ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹ jẹ́ kó kan àwọn ọmọ yín lára kán rọra sáré ọ̀la kán rọra sáré àtìlà torí n tó wà lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ. tọ́ ẹ̀yin èèyàn ẹ má jẹ́ ń dènà pẹ́nu tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì pàdé lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà
ẹ tẹ subscribe button yín kẹ́yìn náà kẹ́ lè máa jàǹfààní lóòrèkóòrè bá a bá ṣe mú fúnra wá sórí ètò Kúnlé Ìjẹ̀ṣà. ẹ̀yin òbí ẹ máa bá àwọn ọmọ yín sọ̀rọ̀ o. ìgbà ò lọ bí òréré o. ohun tí lágbájá ṣe èmi náà ó ṣe é, ohun tí tàmọ̀dó ṣe èmi náà ó ṣe é. gbogbo ẹ̀ ó lẹ́yìn o. ẹ̀yin òbí ẹ̀ ní sìnkú ọmọ o. ọmọ yín ò ní kúkú gbóná, orí gbogbo wa ò ní gbàbọ̀dẹ̀. àdúrà mi sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé a ní kánjú wàràwàrà náà jà lé ayé o. kódà ire báyìí lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ò mọ̀ rí o. ìpàdé wa bí o.